pé prophet ni torí bíbélì pè ní prophet Jesus ni prophet ni anything tí Jésù bíbélì bá ti pè iná lè wọ́n béèrè bíbélì pè ní prophet ṣé wọ́n gbà pé prophet ni. bíbélì ló sọ bẹ́ẹ̀ prophet ni ẹ gbà pé prophet bíbélì ni náà dẹ́ pè lọ́mọ Ọlọ́run. a sì ń bọ̀ ẹ ti gbà pé prophet ni báyìí. mo gbà pé prophet ni bíbélì náà dẹ́ pè lọ́mọ Ọlọ́run. ẹ bá ń gbọ́ lọ́wọ́ ọba tóbi ó ti parí ẹ ti ṣíbi kan bẹ̀yìn àbí ó yá. And he said to them, And he said to them, what things? And they said to him, concerning Jesus of Nazareth, Luke chapter kini yẹn 24:19. 24 mo ti sọ tẹ́lẹ̀ Luke 24:19 ẹ máa gbọ́ concerning Jesus Christ. Jesus of Nazareth, who was a prophet. Who was a prophet. My brother ẹ̀sùn. No. èmi náà fẹ́ ka tèmi ni. No àti ka bíbélì. no bíbélì náà lè jẹ́ kí èmi náà ka tèmi. àti ka wà. àkọlé píkì ibì kan. káàkọ́ stop báyìí. mo fi establish pé Jésù jẹ́ prophet. lẹ́mi kémi náà lè establish pé ọmọ Ọlọ́run ni Jésù ẹ jẹ́ kémi náà ka ètò wà lọ́dọ̀ mi. àbáyín jiyàn. ẹ lọ́mọ Ọlọ́run ni àbí. bẹ́ẹ̀ni. òun náà sì tún lọ́lọ́run. bẹ́ẹ̀ni. òun ló bíra rẹ̀. ẹ ṣáà jẹ́ kí n kà kọ́ tí mo fẹ́ kà. òun náà tó ni prophet. Isaiah chapter 9 verse 6. Ọlọ́run náà pè ń bẹ̀yẹn kì í sọ ọmọ Ọlọ́run. a bí ọmọ kan fún wa. ó ní a bí ọmọ kan fún wa. ìjọba yóò wà ní èjìká rẹ̀. ìjọba yóò wà ní èjìká rẹ̀. a ó sì máa pe orúkọ rẹ̀ ní ìyanu. olùdámọ̀ràn. olùdámọ̀ràn. Ọlọ́run. ìyanu ẹni tí Kùránì náà establish ẹ̀ tó náà confam ẹ̀. Ọlọ́run alágbára nígbà tí Mọ́ríámù tó gbé ọmọ padà sílé wọ́n ní wọ́n gbé ìyanu wa ká wa mọ́lé. kí nìyẹn wá ní ṣe sọ́dọ̀ Ọlọ́run kò sọ́dọ̀ Ọlọ́run ọmọ ni Mọ́ríámù bímọ ṣé obìnrin a máa bí Ọlọ́run. mo ń bọ̀ Ọlọ́run alágbára Ọlọ́run alágbára bàbá ayérayé ó ní Ọlọ́run alágbára ọmọ aládé àlàáfíà. Ọlọ́run tó lè jẹ́ ọmọ. ọmọ a máa tún fúnra wa náà nítorí ẹ̀ náà la ṣe wà ń bí. ọmọ ni ọmọ. a máa tún fúnra wa. ọmọ son ọmọ. a máa tún fúnra wa. kẹ́ ẹ tún lè rí ibi tó fẹ́ ẹsẹ̀ múlẹ̀ ń bẹ̀ wípé ọmọ Ọlọ́run ni. àti Ọlọ́run ni. máa lọ sí chapter 7:14 chapter 7:14 nítorí náà Olúwa tìkára rẹ̀ yóò fún yín ní àmì kan kíyèsí wúndíá kan yóò lóyún yóò sì bí ọmọkùnrin kan. a sì máa pè ní Emmanuel. Emmanuel kí wàá nìtumọ̀ Emmanuel God with us. ẹ ṣeun Olúwa wà pẹ̀lú. tani ni ó máa jẹ́ Emmanuel yẹn. ẹni tí Ọlọ́run máa lọ wá ni. tani ta lẹ́ni yẹn. ó ní. no ẹ kàn sọ ẹni yẹn fún mi prophecy lẹ́ǹkà yẹn Isaiah 7:14 ta wá ní. ó ní wúndíá kan yóò bí ọmọkùnrin kan yóò sì porúkọ rẹ̀ ọmọkùnrin kan. ní àdúgbò mi wúndíá kan náà bí ọmọkùnrin o wọ́n sì pè ní Emmanuel bóyá òun náà ń sọ o. kì í ṣe òun náà sọ. ta náà wá ń sọ. wúndíá tó ń sọ yìí ó yàtọ̀ sí wúndíá. ta wá lẹ́ni yẹn ta ní Emmanuel yẹn. Emmanuel ọmọ Ọlọ́run Jésù náà tá à ń sọ nípa ẹ̀ ní. ṣé Jésù ni Emmanuel. Jésù ni Emmanuel pé Ọlọ́run wà pé ó fi bẹ́ẹ̀ sílẹ̀ ó wà pẹ̀lú wa. one question one unanswerable question one unanswerable question ṣé kí n béèrè. ẹ fi hàn mí nínú Bíbélì ibi tí wọ́n ti pè Jésù ní Emmanuel tẹ́ ẹ bá ti fi hàn mí bàá máa tẹ̀lé lọ ṣọ́ọ̀ṣì láàárọ̀ yìí ó yá. ibi tó ti pè Jésù ní Emmanuel tó ti pè ní. nínú Matthew Mark Luke John tẹ́ ẹ ti lò lọ́wọ́ mi lẹ́ẹ̀kan. ibi tó ti pè ní Emmanuel náà ni mo ti sọ yẹn. Isaiah nìyẹn ìgbà tẹ́mi fẹ́ kò tẹ́ Act of Apostles ẹni kí n research ẹsẹ̀ sórí Matthew Mark Luke John now ẹ̀yin náà show me in Matthew Mark Luke John where Jesus is being referred as Emmanuel. tí o bá sí Old Testament kò lè sí New Testament. agreed. agreed. so òun ni mo ṣe lọ sí New Testament. níbẹ̀ yẹn wọn àwa dákọ Jésù ẹ wá fi hàn mí nínú New Testament tán ti pè Jésù ní Emmanuel mo ti gbà ó yá. kò síbi tó ti pè bẹ́ẹ̀. ó ti parí. ṣùgbọ́n ẹ mọ sọ̀rọ̀ mọ́ ó ti parí tí ò bá ti sí bẹ́ẹ̀ kì í ṣe torí pé wọ́n bí ọmọ kan ní àdúgbò mi wúndíá ló bí wọ́n dẹ̀ sọ ọmọ yẹn ní Emmanuel nílùú mọ̀wé tá a wà ẹni tó ń jẹ́ Emmanuel wà bí òsì àwọn náà ni wọ́n ní wọ́n bí ọmọ kan wọ́n máa pè ní Emmanuel àbí bẹ́ẹ̀ kọ́ ni níbo náà ti pè Jésù ní Emmanuel nínú New Testament màá wá fún yín láṣìírí kan ó yẹ kà síwájú àṣírí ó tún sìn ẹ ka Isaiah 7:14 yẹn síwájú ọ̀ya Isaiah 7:14 ó sì kù 5 minutes ọ̀ya
Isaiah 7:14 ẹ máa wo àṣírí tú báyìí o ẹ wá bá ń taná sí fún wọn. Nítorí náà wúndíá kan Emmanuel orí àmọ́ àti oyin ni yóò máa jẹ. orí àìmọ́ àti oyin ni tani náà máa jẹ Emmanuel nínú Matthew, Mark, Luke, John níbo ni Jésù ti ń jẹ orí àìmọ́ àti oyin. wọ́n sọ oúnjẹ tó jẹ fún wa nù ẹ̀. wọ́n sọ ń bì wọ́n ní orí àìmọ́. eléyìí lè sọ bọ̀ tó wọ́n sọ fún wa. ṣé wàá jẹ́ tó wá ni èmi ní ẹnìkan ní àdúgbò mi wọ́n sọ ní Emmanuel oúnjẹ orí àìmọ́ àti oyin. Jésù náà lè jẹ́ kọ́ máa kàn sí bóyá bolówà. kò sí nǹkan tí a fẹ́ fi yẹn ṣe. a fẹ́ fi ṣe nǹkan prophesy ni. Prophesy. ó dẹ̀ gbọ́dọ̀ wà fulfilled. ó sì gbọ́dọ̀ wà fulfilled. tó bá yẹ pé yóò máa jẹ́ Emmanuel prophesy yẹn wọ́n ní orí àìmọ́ àti oyin ni yóò máa jẹ ó yẹ fi ibi tó ti ń jẹ orí àìmọ́. nípa ti Bíbélì ṣe fẹ́ kí n sọ̀rọ̀ mbẹ́. ẹ fi ibi tó ti ń jẹ orí àìmọ́ hàn mí. gbogbo nǹkan tó jẹ́ pé Jésù ṣe tá a bá ní ká kọ́ ó máa pọ̀ ju kọ́tà lè máa gbé Bíbélì lọ. nínú ẹ̀ ní tó ti lọ lé kéwú tá a bá sọ fún pé Jésù lọ lé kéwú ẹni ò lọ lé kéwú. níbo ló ti lọ lé kéwú. ó lọ lé kéwú ẹ̀yin náà lẹ sọ ní gbogbo ẹ̀kọ́ ni wọ́n kọ́lẹ̀. kò lọ lé kéwú. ó lọ lé kéwú. kò lọ lé kéwú. wọn àkọọ́lẹ̀ ni tó lọ lé kéwú tí wọ́n kọ àléfù bá tá a sa ákàrímù ámìrú wa tàbíra sìrámínú ìgbé. ó lọ lé kéwú àkọọ́lẹ̀ ẹ lè sọ bí kò lọ lé kéwú torí bẹ́ẹ̀ kò sákọọ́lẹ̀ fún. kò lọ lé kéwú. kí ni evidence bí kò lọ lé kéwú. adé sọ pé ọmọ Ọlọ́run ni Jésù. sójẹ orí àìmọ́ sójẹ orí àìmọ́ sójẹ. wọ́n sọ pé máa jẹ́ Bíbélì ti sọ yẹn Bíbélì ti sọ ó di dandan kó ṣẹ. ọ̀yà ń bolo ti jẹ́. wọn kọ síbẹ̀. ó lọ lé kéwú wọn kọ síbẹ̀. nígbà náà ni Jésù mọ̀mú. ó da Abdulhakeem Jésù ṣe kínni. nígbà náà ni Jésù mọ̀mú. àríyàn ka Jésù ṣe kínni. ó mọ̀mú. fọlọ́nsì ṣe bóun lọ́lọ́run. nígbà náà lọ́lọ́run mọ̀mú. Ọlọ́run mọ̀yàn nínú Bíbélì. nínú Bíbélì. wàláì. ó yẹ ṣì. ó wà ń bẹ̀. ó yẹ ká. yàtọ̀ sí yẹn ṣé wọn àdábẹ́ fún Ọlọ́run. ó sì ṣe bí ó ti ń sọ nǹkan wọ̀nyí obìnrin kan la ohùn rẹ̀ nínú ìjọ. obìnrin kan wá la ohùn rẹ̀ nínú ìjọ. ó sì wí pé ìbùkún ni fún inú tí ó bí ọ. inú tó bí ìwọ Ọlọ́run blessed ni inú tó bí ìwọ Ọlọ́run. àti ọmú tí o mu. yé bàbá mi gbádùn ọmú pọ̀ o. ṣèkèṣèkè. bẹ́ẹ̀ni. Abdulhakeem ní Luke chapter 2 verse 21 kí n láti ṣẹlẹ̀ sí. ní ọjọ́ keje nígbà tí ọjọ́ keje sì pé. nígbà tí ọjọ́ kẹjọ pé. láti kọ ọmọ náà ní ilà. láti kọ Ọlọ́run ní ilà. wọ́n sì pe orúkọ rẹ̀ ní Jésù. láti kọ Ọlọ́run wọ́n dá abẹ́ fún Ọlọ́run àtọ̀tọ̀ yín àti tọlọ́run wọ́n gé méjèèjì. sí wo. Jésù wà nídìí ọkọ̀ ó sùn lórí ìrọ̀rí. ta ni sùn lórí ìrọ̀rí. Jésù sùn lórí ìrọ̀rí. ẹ máa jẹ́ kí n sọ̀rọ̀. ẹ wàá sọ̀rọ̀ sórí mẹ́ta final one ni ẹ sọ̀rọ̀ sórí mẹ́ta. Jésù pàápàá wà ní ìjọ Mark. nínú ìwé Mark chapter 4 37 and 38 Bíbélì ní Jésù pàápàá fọlọ́n sí. Ọlọ́run pàápàá wà ní ìdí ọkọ̀. Ọlọ́run ẹ̀ ń tán pè lọ́lọ́run ó wá wà ní ìdí ọkọ̀. ó sùn lórí kúṣìn. ó sùn lórí kúṣìn látàúsùn sí nàtòní wàhálà náà. sì kíyèsí. ẹ̀gbọ́n tí Bíbélì sọ the book of Psalm chapter 121 verse 4. ẹni tí ń pa Ísírẹ́lì mọ́. Bíbélì náà ló sọ ó ní ẹni tí ń pa Ísírẹ́lì mọ́. kì í sùn. Allahu Akbar. bẹ́ẹ̀ ni kì í tòògbé. ẹ bá gbé títóbi fọlọ́run ọ̀jàre. Bíbélì wa sọ ní Mark chapter 4 verse 37 ó nígbà náà Jésù wà ní ìdí ọkọ̀ ó sùn lórí pílò sọ́nà wa ní Jésù. Now final one the book of Mark chapter 15 verse 34. nígbà náà. Bíbélì ní ìgbà náà. Jésù sì kígbe lókè lóhùn rárá wípé. Jésù tá a pè ní Ọlọ́run ó wá pariwo sókè lóhùn rárá Abdulhakeem o ṣe sùúrù fọlọ́n sí. nígbà náà ni Ọlọ́run sì kígbe lókè lóhùn rárá wípé. ẹ tẹ́ ẹ pè lọ́lọ́run ó wá pariwo sókè lóhùn rárá wípé. Eloi Eloi lama sabachthani. kí lọ́lọ́run wí. èyí tí í ṣe Olúwa mi. Ọlọ́run mi ni o. Ọlọ́run mi. Abdulhakeem. báwa. Ọlọ́run ó wá ń pariwo pé Ọlọ́run mi. Ọlọ́run sì pariwo wípé. Ọlọ́run mi. Ọlọ́run mi. Ọlọ́run mi. Ọlọ́run mi. èé ṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀. Ọlọ́run kọ́ Ọlọ́run lè. ẹ gbà mí o àrélù o àjálù o. In the book of John chapter 19 verse 28. ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹ jẹ́ kí n náà sọ̀rọ̀ náà. ẹ wà sọ̀rọ̀ Abdulhakeem bá a tún fi kan kún ní John chapter 19. ẹ má fi kọ̀kọ̀ kọ ẹ jẹ́ kí n náà sọ̀rọ̀ tèmi. ẹjọ ẹ jẹ́ kí n náà sọ̀rọ̀. ẹyọ kan ṣoṣo. ẹ má fẹ́ ẹ wà pé mi náà ti ní sùúrù fún yín ẹ̀yin náà wà ní sùúrù fún mi náà báyìí. já fi kún. ẹ jẹ́ ẹni ẹ ṣe máa fi kún pọ̀tẹ́ ní sùúrù fún mi náà báyìí. táàmù tiẹ̀ ti wá tó. táìmù ò gbọdọ̀ tó. nínú Bíbélì náà ni o. ó ní John chapter 19 verse 28. lẹ́yìn èyí bí Jésù ti mọ̀ pé a ti parí ohun gbogbo tán. ẹ fi Ọlọ́run sí ẹ fọlọ́run sí. lẹ́yìn èyí bí Ọlọ́run ti mọ̀ pé a ti parí ohun gbogbo tán kí ìwé mímọ́ lè bá a ṣẹ. kí ìwé mímọ́ lè bá a ṣẹ. Ọlọ́run sì wí pé. Ọlọ́run wá wí pé. ògbẹ́ ń gbẹ mí o.
látàárọ̀ sí ìwà ní mú mi ní. ṣé kí n sọ̀rọ̀? Ọlọ́run fẹ́ mú Ẹ sọ̀rọ̀. pátá. ohun tá à ń sọ ni pé Jésù Ọlọ́run ni, ọmọ Ọlọ́run ni. tá a bá wo bí ó ní ṣùgbọ́n Jésù dáhùn lóhùn wípé bàbá mi ń ṣiṣẹ́ títí di ìsinsìnyí, òun náà ni bàbá. èmi ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. nítorí èyí ni àwọn Júù túbọ̀ ń wá ọ̀nà àti pa ibẹ̀ kan ni mo lọ. wọ́n fẹ́ pa ta ni wọ́n fẹ́ pa ta ni wọ́n fẹ́ pa. nígbà náà ni Jésù dáhùn, ta ni wọ́n fẹ́ pa. mo wí fún wọn, ó ní lóòótọ́ ni mo wí fún yín, ta ni wọ́n fẹ́ pa. ọmọ kò lè ṣe ohunkóhun fún ara rẹ̀ Ọlọ́run. bí kò ṣe ohun tí ó bá rí i pé bàbá ń ṣe. ta ni wọ́n fẹ́ pa náà. nítorí ohunkóhun tí ó bá ń ṣe, nítorí ohunkóhun tí bàbá ń ṣe wọ̀nyí ni ọmọ ń ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. nítorí bàbá fẹ́ràn ọmọ, ó sì ti fi ohun gbogbo tí òun ti kára rẹ̀ ṣe hàn án. òun ó sì fi iṣẹ́ tí ó tóbi jù wọ̀nyí lọ hàn án, kí ẹnu kí ó lè yà yín. nítorí pé gẹ́gẹ́ bí bàbá ti ń jí òkú dìde tí ó sì ń sọ wọ́n di ààyè, bẹ́ẹ̀ ni ọmọ sì ń sọ àwọn tí ó fẹ́ di ààyè. nítorí pé bàbá kì í ṣe ìdájọ́ ẹnikẹ́ni, ṣùgbọ́n ti fi gbogbo ìdájọ́ lé ọmọ lọ́wọ́, kí gbogbo ènìyàn kí ó lè máa fi ọlá fún ọmọ gẹ́gẹ́ bí wọ́n ti ń fi ọlá fún bàbá. ẹni tí kò bá fi ọlá fún ọmọ kò fi ọlá fún bàbá tí ó rán. ta ni wọ́n fẹ́ pa. Jésù ni Ọlọ́run. ọmọ Ọlọ́run ni. ta ni wọ́n fẹ́ pa. Jésù ọmọ Ọlọ́run. ṣùgbọ́n Ọlọ́run ni. Ọlọ́run ni Jésù. wọ́n fẹ́ pa Ọlọ́run. Yes. wọ́n gbìyànjú àti pa láti pa Ọlọ́run. torí pọ̀rọ̀ tó ń sọ ó korò létí wọn. wọ́n fẹ́ pa Ọlọ́run. àmọ́ ń bọ̀ ìgbà tí wọ́n wá gbìyànjú láti pa Ọlọ́run, ǹjẹ́ wọ́n rí Ọlọ́run yẹn pa? That is my question. ǹjẹ́ wọ́n rí Ọlọ́run pa? ohun tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé ohun ẹ̀mí question mi eléyìí. ó ń bọ̀ ǹjẹ́ wọ́n rí Ọlọ́run yẹn pa? Ọlọ́run. ǹjẹ́ wọ́n rí Ọlọ́run pa? Ọlọ́run tó di ǹjẹ́ ènìyàn. wọ́n rí Ọlọ́run pa? Ọlọ́run tó di ènìyàn wá sí ayé, wọ́n kan ọmọ Ọlọ́run má gbélébùú. ọmọ Ọlọ́run kọ́ là ń sọ. Ọlọ́run. Ọlọ́run ǹjẹ́ wọ́n rí ǹjẹ́ àwọn èèyàn pa Ọlọ́run? ṣé àwọn èèyàn tó béèrè lọ́wọ́ mi. pa Ọlọ́run. ǹjẹ́ wọ́n pa Ọlọ́run? wọn ò lè pa Ọlọ́run. ǹjẹ́ wọ́n pa Jésù? wọ́n pa Jésù. ṣé Jésù wá jọ́ Ọlọ́run? ó jí ìdè láti fi ògo hàn pé Ọlọ́run lòun. ó jí dìde láti fi ògo hàn pé Ọlọ́run lòun. ẹ̀yin èèyàn mi ìbéèrè ti tán. Ó fọpọ̀ mọ́ yìí. làákàyè wa Ọlọ́run ò ní í dàrú. Àmín. Evangelist Nǹkan yẹn. wọ́n pa Ọlọ́run. Tó mọ̀ wí. Abdulhakeem o báwa lẹ́yìn nǹkan wọ̀nyí tí wọ́n ti gbìmọ̀pọ̀ láti pa Jésù fọlọ́n sí i. lẹ́yìn nǹkan wọ̀nyí tí wọ́n sì gbìmọ̀pọ̀ láti pa Ọlọ́run. John chapter 11 verse 3 to 54. Ọlọ́run kò sí ní gbangba láàrin àwọn Júù mọ́. Bíbélì ni Ọlọ́run wá sápò láàrin àwọn Jíù. ṣùgbọ́n Ọlọ́run lọ sí ìgbèríko kan tí ó súnmọ́ aginjù. Ọlọ́run wá sá wọnú igbó lọ. Èṣù gbé Ọlọ́run lọ sí orí òkè gíga gíga ẹ̀wẹ̀. Ẹ bá ń gbé títóbi fọ́lọ́run. Finally Bíbélì ní Èṣù wá gbé Ọlọ́run lọ sí orí òkè. Èṣù gbé Ọlọ́run lọ sí orí òkè gíga gíga Matthew ẹ̀wẹ̀. chapter 4 verse 2 to 10. Ó sì fi gbogbo ohun ayé òun ọ̀run hàn. Èṣù wá ní ìwọ Ọlọ́run wo gbogbo ilé ayé. Ohun gbogbo wọ̀nyí ni èmi ó fi fún ọ. Màá fún ẹ. Tí ìwọ Ọlọ́run bá lè wólẹ̀ kí o If sì you mí. can wólẹ̀ and sìn mí. Ọlọ́run sì sọ fún Èṣù wípé Ọlọ́run wá sọ fún Èṣù wípé. padà kúrò lẹ́yìn mi Sátánì. Ọlọ́run wá ń bẹ Èṣù pé padà kó lẹ́yìn mi kó lẹ́yìn mi omi ìṣe o. kì í ṣe Nítorí pé a ti kọ̀wé rẹ̀ pé ó pàṣẹ fún ni pé padà kúrò Ọlọ́run lẹ́yìn pàṣẹ mi. Ọlọ́run ó pàṣẹ kì í ṣe kó Yes. bẹ́ẹ̀. nítorí pé a ti kọ̀wé rẹ̀ wípé But kò pàṣẹ fún nígbà tí Sétánì tó gbé lọ Sétánì gbé Ọlọ́run lọ sókè ọwọ́ rẹ̀ bà ní. ọwọ́ rẹ̀ bà ló fi gbé lọ. ọwọ́ ò bá ọwọ́ ò bá agbára rẹ̀ lè lọ. títóbi Ọlọ́run hàn. lọ́wọ́ ṣe wá ju Ọlọ́run lọ́lọ́run ṣe tẹ̀lé gbogbo yẹn. Ọlọ́run tura rẹ̀ lẹ̀. ọ̀ya. nítorí pé a ti kọ̀wé rẹ̀ pé ẹ wá wo wọ́n wá ní Jésù tó jẹ́ Ọlọ́run ó wá ní a ti kọ ìwé rẹ̀ wípé Olúwa Ọlọ́run rẹ nìkan ṣoṣo o ní kí ìwọ kí ó mọ jọ́sìn fún. ká máa forí balẹ̀ Ọlọ́run náà ní tún sọ̀rọ̀ pé Olúwa Ọlọ́run rẹ èmi ò lè tẹrí balẹ̀ fún ẹ kí ni Èṣù ní kí Jésù ṣe ó ní forí balẹ̀ fún mi. ó ń jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ẹnìkan ṣoṣo la lè forí balẹ̀ fún. gbogbo nǹkan tí Jésù ṣe nígbà Ta la lè forí ayé balẹ̀ ẹ̀ fún? àpẹẹrẹ ló fi lélẹ̀ fáwọn ènìyàn. Ta la lè forí balẹ̀ Wípé fún? ká forí balẹ̀ fún Ọlọ́run. fún Ọlọ́run fún fún Jésù Ọlọ́run fún Jésù fún Ọlọ́run. Jésù. Jésù náà Ọlọ́run ni mo sì dúró lórí ẹ̀. so ó ní ìpè ká máa forí balẹ̀ fún Jésù mo sì dúró ṣé lórí ẹ̀. ẹ̀yin forí balẹ̀ fún Jésù báyìí
mo ń forí balẹ̀ fún Jésù. ẹ ṣúọ Agbára Ọlọ́run. ẹ máa ń sin Jésù. mo ń sin Jésù. ẹ ń sin Jésù. yes gẹ́gẹ́ bí Fine. Ọlọ́run gẹ́gẹ́ bí Now, olùgbàlà. finally inú mi ti wá dùn ó ti wá parí ẹ ń sin Jésù. Romans chapter 1 verse 21. àwọn tí ó yí òtítọ́ ọlọ́run padà sí èké. Bíbélì ní evangelist ẹ̀yin ti yí òtítọ́ Ọlọ́run padà sí èké. wọ́n bọ̀ wọ́n sì ń sin ẹ̀dá ju ẹlẹ́dàá lọ. okay Romans chapter 10 Romans tẹ̀lé ẹ̀mí náà lọ. chapter 10 verse 9 to 10 pé bí ìwọ bá lè fi ẹnu ara rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa tí ìwọ sì gbàgbọ́ ní ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú a ó gbà ọ́ là. evangelist nítorí ọkàn ni a fi ń gbàgbọ́ sí òdodo ẹ ti ẹni a fi ń jẹ́wọ́ sí ìgbàlà. ẹ ti gbàgbé wípé ẹni ká máa kà kankan lẹ́yìn Matthew, Mark, Luke. ẹ̀yin náà lọ sí Romans ló jẹ́ kí èmi náà lọ ẹ̀yin náà ká Romans chapter 1. Romans chapter 1 òun lẹ kàn sí verse 25. òun lẹ kàn sí ó ní àwọn tí ó bá ń sin òun lẹ́yìn náà kàn sí good àwọn tí ó bá ń sin òun ló jẹ́ kí èmi náà lọ sí Romans. ok wọ́n wá ní àwọn tí bá ń sin èèyàn wọ́n ti yí òtítọ́ Ọlọ́run padà sí èké ẹ̀yin dẹ̀ ń sin Jésù ẹ̀yin yí òtítọ́ Ọlọ́run padà sí mi èké. yí èkìkan Ọlọ́run wà torí Jésù Ọlọ́run ni ẹ̀ ń sìn Jésù Ọlọ́run ni. ẹ̀ ń sìn. mo ti fi ara mi búra. ẹgbọ́n wọn ni mo fi ara mi búra. ọ̀rọ̀ náà ti ti ẹnu òdodo mi jáde kì yóò sì padà. kì yóò sì padà. pé gbogbo eékún yóò kúnlẹ̀ fún mi gbogbo ahọ́n yóò sì búra. ibì kan wà nù Bíbélì wọ́n ní they are ó wà ní Revelation they are worshiping man other than the creator. ṣé ẹ ti rí bẹ̀yẹn rí. ẹ̀yin ṣáà ti gbọ́ bí mo ti wí fún yín pé. pé kí ni. èmi ń lọ. èmi sì ń lọ sí ọ̀dọ̀ bàbá mi. now finally. ọpẹ́ èyí tí màá fi kásẹ̀ sẹ́ni kò pẹ́ ẹ̀yin tẹ́ ní Jésù ìṣọmọ Ọlọ́run ẹ̀dẹ̀ ni kò síbi tó ti pè rẹ̀ lọ́mọ Ọlọ́run ń bẹ̀ yẹn. no mi ìbá ń jiyàn Ọlọ́run ni. pé kò ó lóun lọ sọ́dọ̀ bàbá òun. no òun náà ni bàbá. bàbá ń lọ sọ́dọ̀ bàbá. finally màá wá fi ibìkan hàn yín tẹ́ ẹ̀ rírí pàápàá kí n tó release yín ẹ bá mi sí John chapter 20 verse 17. má ṣe fi ọwọ́ kàn mí. ẹ̀yin mùsùlùmí eléyìí knockout náà ń pè ó lóyìnbó kan tá a máa fi ń qualify ẹ̀ atomic spirito surgical weaponistic biological intellectualized talismanic operational locomotive killer. ẹ rí eléyìí rí eléyìí ló máa ń fihàn sí permanent state of shut up bá a ṣe fi evangelist Akínmúre wá ní Ìkòròdú tá a fi ẹnu wọn sí permanent state of shut up bẹ́ẹ̀ náà mo fẹ́ ṣe ń sìn ẹ wo. Jésù wí fún wa pé. ee àṣírí ni ògbógbó ń tà ń fa bọ́ọ̀lù àtàrọ̀ mo mọ̀mọ́ rìsáàfù eléyìí ni rìsáàfù à ibẹ̀ la fi eléyìí sí ẹ máa wo. má ṣe fi ọwọ́ kàn mí. yéè Jésù ní má ṣe fi ọwọ́ kàn mí. nítorí tí èmi kò tí gòkè lọ sí ọ̀dọ̀ bàbá mi. I want you to read that place synchronizingly. báwa. tẹ̀síwájú. nítorí tí èmi kò tí gòkè lọ sí ọ̀dọ̀ bàbá mi. Jésù ló ń sọ̀rọ̀ ó ní èmi Jésù mi ò tí gòkè lọ sí ọ̀dọ̀ bàbá mi. ṣùgbọ́n lọ sọ́dọ̀ àwọn arákùnrin mi. lọ sí ọ̀dọ̀ àwọn arákùnrin mi. sì wí fún wọn pé. pé kí ni. èmi ń gòkè lọ sí ọ̀dọ̀ bàbá mi. ta ló pè yẹn Jésù ní sọ̀rọ̀ ó ní mò ń gòkè lọ sí ọ̀dọ̀ bàbá mi. àti bàbá yín. bó ṣe jẹ́ bàbá fún mi ló jẹ́ bàbá fún yín tẹ̀síwájú. àti Ọlọ́run mi. bó ṣe jẹ́ Ọlọ́run mi ẹni tí mo lọ báyìí ó jẹ́ Ọlọ́run fún mi. àti Ọlọ́run yín pẹ̀lú. ẹ bá gbé títóbi fọlọ́run. ó wá parí ẹ̀ ní John chapter 17 verse 3. ìyà ìnípẹ̀kun ni èyí. ẹnìkan kan ò tún gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ Jésù wá gbójú sókè báyìí ó ní this is eternal life. kí wọn kí ó lè mọ̀. that they may know. ìwọ nìkan ni Ọlọ́run òtítọ́. o Allah fadhalikumullahu rabbukumul ahad ìwọ Ọlọ́run ọba àlékè ọlá ọba táàrẹ ni fi wé táàrẹ ni fi jọ tí ò ní bẹ̀rẹ̀ tí ò lópin tí ìkú tí wọn kì í lé káàkiri tí wọn kàn má gbélé burí ẹni tí ò kì í jẹun tí ò kì í sùn tí ò kì í wọṣọ tí ò kì í mọmi tó ń gbé ò kì í gbẹ tí ò lè máa sákiri fáwọn jí ó wá ní ìwọ Ọlọ́run o ìwọ nìkan ni Ọlọ́run òtítọ́ nínú Bíbélì Ibrahim Jésù mọyàn Ọlọ́run kì í mọyàn Jésù jẹja Ọlọ́run kì í jẹja Jésù lóun gbẹ́ngbẹ́ ògbé ò kì í gbé Ọlọ́run Jésù sùn Ọlọ́run kì í sùn wọ́n bí Jésù wọn kì í bí Ọlọ́run ó wá ní kí wọn kí ó lè mọ̀ ẹ máa wo ìwọ nìkan ni Ọlọ́run òtítọ́. mínì tẹ́nìkan tọ́mọ ẹ̀dẹ́ ènìyàn bá pe ẹnìkan ní Ọlọ́run fake ni counterfeit ni unrealistic not genuine ó wá ní ìwọ nìkan ni Ọlọ́run òtítọ́. àti èmi Jésù. ntí Jésù jẹ́ ni àti èmi Jésù. ẹni tí ìwọ rán. ìránṣẹ́ Ọlọ́run.
ọmọ sẹ́wọ̀n lè tóbi ju ọ̀gá ẹ̀ lọ. ó tún wá parí ẹ̀ in the book of John chapter 13 verse 16 ó ní ẹ wo kí gbogbo Christian tó wà nílùú ìkan mọ̀ wípé ọmọọṣẹ́ lèmi Jésù ìránṣẹ́ ni mí ọmọọṣẹ́ ò lè tóbi ju ẹni tí ó rán ni lọ. bẹ́ẹ̀ni ẹni tí a rán kò lè tóbi ju ẹni tí ó rán ni lọ. ẹ bá gbé ti tóbi fọlọ́. èmi ń gòkè lọ sí ọ̀dọ̀ bàbá mi. ọ̀rọ̀ wo ló tún ọ̀rọ̀ sí wa tí mo fẹ́ sọ. sọ̀rọ̀ mọ́. èmi ń gòkè lọ sí ọ̀dọ̀ bàbá ọ̀rọ̀ sí mi. wa tí mo fẹ́ sọ. a ti yanjú yín. Acts of Apostles chapter 1 verse 9 ẹ̀ka. ó ní èmi ń gòkè lọ sí ọ̀dọ̀ bàbá mi. nítorí bàbá mi tóbi jù mí lọ. ẹgbẹ́ ti tóbi fọlọ́. ẹ̀ka Acts of Apostles chapter 1 verse 9. mo ń bọ̀ ẹ wá bá mi lọ sí 1 Timothy chapter 5 ibi tẹ́mi náà ní kẹ̀kẹ́ 2 verse 5. Acts of Apostles chapter 1 gbogbo eléyìí tá à verse ń mú 9. wáyé ẹ sọ wípé ẹyọ kan ò rí bẹ́ẹ̀ gbogbo bíbélì tá à ń mú wáyé ẹ dispute ẹyọ kan ẹ wo 1 Timothy chapter 2 verse 1. nítorí ọlọ́run kan níbẹ̀. ẹ gbọ́ ó parí o bíbélì ló sọ̀rọ̀ yìí o ó ní nítorí ọlọ́run kan ṣoṣo ló wà. àti olùlàjà kan. wọ́n wá ní láàrin ọlọ́run olùlàjà kan wà mediator. láàrin ọlọ́run àti ẹ̀dá ènìyàn. òun pàápàá ènìyàn. káì òun pàápàá ènìyàn. àní Jésù Kristi. ẹ bá ń gbé títóbi fún ọ. yé èèyàn wá di ọlọ́run bíbélì ní for there is one God between God and men there is one mediator that person a man wàláhì nínú bíbélì more than 85 places ní Jésù ti pè rẹ̀ ní son of man. How can son of man become son of God? How can son of God become God at the same time? Jesus Christ is son of man. You agree? But ibi yóò pèrè lọ́mọ Ọlọ́run ó lóun lọ sọ́dọ̀ bàbá. But he called himself son of man. ó tún lóun lọ sọ́dọ̀ bàbá òun. But tó tún pèrè lọ́mọ ènìyàn. So tó bá pèrè lọ́mọ ènìyàn ni tó bá ní ọmọ Ọlọ́run ló wọ́n. Now Jésù Acts pèrè of lọ́mọ Apostles chapter 1 verse 9. bẹ́ẹ̀ni Jésù pèrè ní ọmọ èèyàn. ó dẹ̀ pèrè lọ́mọ Ọlọ́run. Ó tún wá pèrè ní a man. ó tún wá pè àti òun tó bá wù ló lè pèrè. Abdulhakeem mẹ́ka yẹn fìyẹn pamọ́ fúnjọ́ mi. Ó wá ní Jésù pèrè. ẹgbẹ́ mi náà Acts of Apostles chapter 1 verse 9. ọ̀rọ̀ òsì lẹ́nu yín mọ́. ọ̀rọ̀ wà lẹ́nu mi Acts of Apostles chapter 1 verse 9. táìmù yẹn ti expire mo fẹ́ sọ nǹkan kan fún yín. kẹ́ ẹ tó sọ nǹkan kan ẹ bá mi Acts of Apostles chapter 1 verse 9. Acts of Apostles chapter 1 verse 9. verse 9. kí ló wà ń bẹ̀? àti Daniel 7:13. ẹ bá mi àkàkẹ́ ẹ̀dẹ̀ túmọ̀ ẹ̀. ó yẹ ẹ̀ka. mi ìbá jẹ́ káwọn kà. nígbà tó sì ti wí nǹkan wọ̀nyí. bí wọ́n ti ń wò ó a gbé e sókè àwọn sánmọ̀ sì gbà á kúrò ní ojú wọn bí wọ́n sì ti tẹjú mọ́ ojú ọ̀run bí ó ti ń re òkè sì kíyèsí àwọn ọkùnrin méjì aláṣọ àlá dúró létí ọ̀dọ̀ wọn ẹ máa tara yín jẹ. tí wọ́n sì wí pé ẹ̀yin ará Gálílì èé ṣe tí ẹ fi dúró tí ẹ fi ń wojú ọ̀run Jésù yìí náà tí a gbé sókè ọ̀run kúrò lọ́wọ́ yín yóò padà bẹ́ẹ̀ gẹ́gẹ́ tí ẹ ti rí tí ó sì ń lọ sí ọ̀run. kí nìyẹn wá ní í ṣe. ẹ bá mi lọ sí Daniel 7:13. kí nìyẹn ní í ṣe. Daniel 7:13 ló máa confirm ẹ̀. Daniel 7:13 ló kọ́ kabẹ̀ ẹ̀ náà ẹ mọ̀ pé méjì mo sọ Acts of Apostles 1:9 Daniel 7:13. ẹ má bìí lọ sí Daniel màá agree pé ká lọ sí Daniel tẹ́ ẹ bá lè sọ fún mi nínú bíbélì ibi tán ti pe Jésù ní Emmanuel ibi tó dẹ̀ ti ń jẹ òrí àìmọ́ tẹ́ ẹ bá ti rí ẹ jẹ́ ká pọ̀ níbèrè mi. ènìyàn ni Jésù ẹ má pè é lọ́lọ́run mọ́ o. Abba. ènìyàn ni Jésù ẹ má pè é lọ́lọ́run Evangelist mọ́. bá a ṣe ń jẹun bẹ́ẹ̀ ló ń jẹun. bá a ṣe ń wọṣọ bẹ́ẹ̀ ló ń waṣọ. bá a ṣe ń mumi bẹ́ẹ̀ ló ń mumi. bá a ṣe ń láyin bẹ́ẹ̀ ló ń láyin. olùpìlò olùpìlò. Jésù sun olùpìlò ènìyàn ní Jésù. nǹkan tí mo sọ jáde nílé mi kò lè gbà tí yín. màmá èmi náà lè gbà tí yín náà tẹ́ bá ti gbà tèmi náà. ẹ̀mí kẹ́ gbà tèmi Ọlọ́run kàn wá lọ́wọ́ Ọlọ́run kàn wá lọ́wọ́. ìbéèrè mi oníbéèrè mi. wọ́n ti ń bọ̀ Evangelist lágbára Ọlọ́run tá a bá tún ní program á pè yín ṣùgbọ́n assignment tẹ́ dì mú ni pé ẹ béèrè ní ọwọ́ àwọn pastor níbo ni wọ́n ti pe Jésù ní Emmanuel níbo ló ti jẹ́ orí àìmọ́ assignment fún yín nìyẹn Ọlọ́run ràn wá lọ́wọ́ ẹ ṣeun thank you. bóyá kẹ́ ẹ lo Google. Jésù ní Ọlọ́run Jésù ní ọmọ Ọlọ́run màmá wẹ́ẹ́ wà bọ̀. ẹ jókòó. elétò. àná ni ó yẹ kí n ti fi kálímọ̀ sí yín lẹ́nu but Abdulhakeem ò jíṣẹ́ fún mi ọ wọ́n náà sọ fún ẹ lánàá mo jíṣẹ́ o. ó jíṣẹ́ fún mi o ọ
elétò ara mi. ṣé a tún rí àwọn tó ń ṣetán láti darapọ̀ mọ́ Islam? ó yá o going now my brother kí ni orúkọ yín? Òkìkí Jésù. Òkìkí Jésù. Ṣé nickname ni àbí surname? Surname. Surname. Yes. This is wonderful. Ọkùnrin kan wà ní Ìlọrin tó ń pè lókìkí Jésù. El Maruf. Ó ti ya wèrè díẹ̀ báyìí. Ọmọ ìlú wo ni yín? Kwara State. Kwara State kan náà. Níbo ní Kwara? Sáìdì Owódé. Owódé. Ọ̀nà bí tó kìkì Jésù mọ́. Ẹ gbé sẹ́nu dáadáa. Owódé Òkè Ọdẹ. Owódé Òkè Ọdẹ bọ̀tí ìlú wo gẹ́gẹ́ lẹ̀ ń gbé? Sango Ọ̀tà. Sango Ọ̀tà. Ok, ẹ̀yin lẹ wá láti Sango. Wow. Kí ni church yín tẹ́lẹ̀? Redeem. Redeem ní Sango Ọ̀tà. Wow. Now, ẹ ṣetán láti di Muslim? Yes sir. Tọkàntọkàn? Yes sir. Àbí wọ́n force yín? Wọ́n force yín? Wọ́n ṣe force. Ẹ ṣetán láti wọ ní Islam. Ó yẹ máa wí tẹ̀lé mi. Ẹ gbé sẹ́nu. Ẹ gbé sọ́yìn. Ashhadu. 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 Han. Ẹ gbé sẹ́nu. La ilaha. La ilaha. Illa. Allahu. Allahu. Wahdahu. La. Sharika. Lahu. Wa. Ashhadu. Anna. Muhammadan. Abduhu. Wa rasuluhu. Mo jẹ́rìí wípé. Kò sí ẹnì kankan. Tá a lè jọ́sìn fún. Àyàfi Allah. Mo dẹ̀ tún jẹ́rìí wípé. Anabi Muhammad. Òjíṣẹ́ Ọlọ́run ni. Ẹrúsìn Ọlọ́run ni pẹ̀lú. Ẹ ti ṣoríire báyìí. My brother. Brother Òkìkí Abdulrahman. Jésù kí ni orúkọ Christian name gangan tẹ́ ń jẹ́? Brother Abdulrahman. Òkìkí Jésù gangan mo ń jẹ́. Òkìkí Jésù kí ni surname yín? Wọ́n ní ẹ̀yà wọn o. Soliu. Soliu ni surname. Ẹ̀yin wá ń jẹ́ Òkìkí Jésù. Ṣé bàbá yín ṣé Muslim ni wọ́n? Muslim ni dáadé wa. Màmá ńkọ́? Christian. Christian. So màmá lẹ tẹ̀lé? Yes. Allahu Akbar. Now, ṣé wọ́n fún yín ní any Muslim name tẹ́lẹ̀? Bẹ́ẹ̀ni sir. Kí ni Muslim? Ṣé yẹn náà lẹ máa padà sí? Yes sir. Kí ni Muslim name náà? Latif. Latif. Abdulatif. Abdulatif. Ẹ ti ṣoríire. Ṣé fìlà ìdá báyìí? Ṣé kí wọ́n dé ọya? Ẹ bá ń dé fún wọn. Brother Abdulatif. Tó ẹ bá ń fún wọn màmá wa. Ìyáàfin. Wòlíì. Tí n bá ti ń wí, ẹ máa wí tẹ̀lé mi lẹ́yìn. Ashhadu. Ashhadu. Han. La ilaha. Illa. Allahu. Wahdahu. La. Sharika lahu. Wa. Ashhadu. Anna. Muhammadan. Abduhu. Wa rasuluhu. Mo jẹ́rìí wípé. Kò sí ẹnì kankan. Tá a lè jọ́sìn fún. Àyàfi Allah. Mo dẹ̀ tún jẹ́rìí wípé. Anabi Muhammad. Òjíṣẹ́ Ọlọ́run ni. Ẹrúsìn Ọlọ́run ni pẹ̀lú. Ó ti parí kálímọ̀ tí sọ yẹn di mùsùlùmí nìyẹn. Ó ti parí atekbir. Allahu Akbar. Alhamdulillah. Now ẹ wá lọ jókòó àti ṣe yẹn because of time. Ẹ ṣeun. Orúkọ ṣebí ẹ ní Muslim name tẹ́lẹ̀. Marufat. Òun náà lẹ padà sí. Allahu Akbar. Fún àwọn tí ò wá lánàá màmá wa ti mẹ́mìí fún wa lánàá ìyá wa yìí wòlíì ni wọ́n o of Cherubim and Seraphim Church. Abẹ́tẹ́fẹ́ kan tó mẹ́mìí lẹ́nìí. Bẹ́ẹ̀ni torí àwọn àtàsí mi. Kò sásìkò. Ó dà àbọ̀sẹ́jú. Ankale malaika. Ìyá wa ẹ dákun mo fẹ́ béèrè nǹkan kan. Nígbà tí ẹ̀ ń ṣe wòlíì àwọn orin kan wà táwọn Christian máa ń kọ lóríṣiríṣi ṣé ẹ mọ orin Christian kankan bí ẹyọ kan tàbí méjì. Ó pọ̀ ṣé orin sọjí àbí orin. Gbogbo ẹ̀ àtòrin ẹ̀mí àti tìsọjí ẹ kàn tí ẹ kọ ẹyọ kan fún àgbà tẹ wà ní Jésù. Lékè bàbí lékè o ẹyẹ àjàbá
mi lékelèké. ṣé ti kérúbù nìyẹn. ti kérúbù. àràsá ogun ọ̀run dé. ànírògùn ọ̀run dé. ogun Boko Haram gan àti yanjú ẹ̀. gbà àti yanjú ogun Boko Haram. brọ́dà mi wá lọ jókòó ẹ ti ṣe oríire ẹ bá ń gáàdì wọn bẹ̀yẹn nítorí ọlọ́run. tó a ti fi kálímọ̀ sí brọ́dà wa àti màmá wa the third person please. brọ́dà kí ni orúkọ yín. Olúwadámilọ́lá. Olúwadámilọ́lá ọmọ ìlú wo ni. ọmọ Ìjẹ̀bú ni mí. pọ̀tì ìlú wo lẹ̀ ń gbé. Ogun State mo ń gbé. Mọ̀wé mo ń gbé. Mọ̀wé ń bí náà. àdúgbò wo ni Mọ̀wé. Lótò ń bí mo ń gbé. Lótò ṣébi kí wọ́n àtọ́ ń jẹ́ bẹ́ẹ̀. tọ́lá àwọn èèyàn wò kí bóyá arẹ́njí ni o. àdúgbò bàbá Ìjẹ̀bú náà ni. next bus stop Lótò ẹ ṣetán láti di Muslim. kí ni orúkọ church yín. Celestial Church of Christ. Celestial Church of Christ. ó yá tí n bá ti ń wí ẹ máa wí tẹ̀lé mi lẹ́yìn. kí ni orúkọ yín gangan. orúkọ yín Dámilọ́lá. orúkọ sàmì nǹkan bíi James Johnson kankan. Daniel good ẹ máa wí tẹ̀lé mi. Ashadu. Han. La ilaha. Ila. Allah. Wahdahu. La. Sharika. Lahu. Wa. Ashadu. Anna. Muhammadan. Abuduhu. Wa rasuluhu. Mo jẹ́rìí pé. Kò sẹ́ni kankan. Tá a lè jọ́sìn fún. Àyàfi Allah. Mo dẹ̀ tún jẹ́rìí pé. Ànábì Muhammad. Òjíṣẹ́ Ọlọ́run ni. Ẹrúsìn Ọlọ́run ni pẹ̀lú. Ẹ ti di Muslim báyìí. Without wasting our time, much of our time, orúkọ Muslim wo lẹ fẹ́ adopt tẹ like. Jamiu ni. Muhammadu Jamiu. Ọlọ́run tó ń fi yín sínú Islam ẹ ti ṣe oríire o. Ẹ̀yin náà rí gbogbo ntẹ́ rí látàárọ̀. Jésù lọ́lọ́run. Òun náà tún lọ́mọ Ọlọ́run. Àbí? Òun náà tún lọ́mọ èèyàn. láì ṣe chameleon. òun náà tún lẹ́rú Ọlọ́run. Ẹ wá lọ jókòó my brother. Màá pe our former pastor Nurudeen láàrin ìṣẹ́jú márùn-ún. Wọ́n á kàn admonish yín wọ́n á bá yín sọ̀rọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, Iskida ẹ bá wa profile wọn o. So that a lè ṣàlàyé tó kù. Radical pastor. Wọ́n fún wọn ní words of advice ká tó wá pé àwa. Mọ̀dé òwe ẹ káàbọ̀. Mọ̀dé òwe Ọlọ́run ẹ̀mí mímọ́ mọ̀dé òwe mo ti dé bí mo ṣe ń dé mo tún ti wá bí mo ṣe ń wá. Mo ti dé bí mo ṣe ń dé mo tún ti wá bí mo ṣe ń wá. Aláàgbà mi ò tẹ́kẹ̀ ńlá lùyọ́ mo ti dé bí mo ṣe ń dé. Glory be to Allah. Praise be to Allah. There is no God but Allah, and Allah is the greatest. Assalamu alaikum wa rahmatullah. Wa alaikum salam wa rahmatullah wa barakatuhu. Ara tí mo fẹ́ gbé yọ lẹ́ni tẹ́lẹ̀ ó yàtọ̀. Ṣùgbọ́n nígbà tí mo rí àwọn bírọ́dà mi tí wọ́n gun orí òkè tára wọn ń gbóná tára ń jó wọn. Àwọn kan wọ́n ń bọ́dà lẹ́yìn ibi bẹ́ẹ̀ ẹ mọ́ bọ́dà àwa ṣe jù bẹ́ẹ̀ lọ. Allah. Edo province 2 South West Ovia South West local government under Redeemed Christian Church of God. Ìjọ márùn ló wà ní abẹ́ àwa náà. A fi ẹ̀mí ṣe gẹ́gẹ́ bí àwọn náà ṣe ń ṣe yẹn. Ibẹ̀ wọ́n ti fún wa ní radical pastor. Wonderful. Lábẹ́ bàbá Ọbádáre CAC Ìkọ̀tún Ègbè Wòsàn Bible College and Theological Seminary a ṣe theology ń bí ibẹ̀ a ṣiṣẹ́ pastor náà a ṣe evangelist náà ń bẹ̀. Allah. So àwọn náà fi taratara ṣe ni ṣùgbọ́n nígbà tí àánú Ọlọ́run tó lé àwa náà bá àwa náà ṣe kí ni àjùwọ́lẹ̀ ní by force. Atakbir. Allah akbar. Àwọn màmá wa àtàwọn bàbá wa tó ń ṣe báyìí ní orí wọn bù mentality tí wọ́n ti kó sí wa lórí ni
theology ẹ jẹ́ ká lọ kí la ń pè ní theology ṣebí ọ̀pọ̀lọpọ̀ theology tá a lọ kọ́ ní school tá a bá ń ka bíbélì àwọn tí ò lọ kọ́ theology wọn mọ̀ túmọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ formality náà ní gbogbo ẹ jọ ẹ bá mi sí ìwé Genesis chapter 12 verses 10 to 20 ó sọ̀rọ̀ wípé Abrahamu ó ṣe kíni ó mú ìyàwó ẹ̀ lọ sí Egypt gbogbo òye yìí náà ṣe bó ṣẹ̀ṣẹ̀ yí àwa náà nígbà táwọn náà accept Islam ni mentality yẹn náà là ń kó sáwọn ọmọ ìjọ lórí so ẹni tó bá wá síbi bí ẹ má já wá pẹ̀lú argument. ìyàn kan sì mú ní Ọlọ́run ilẹ̀ ẹjọ ẹ bá mi kà. ìyàn kan sì mú ní ilẹ̀ náà. ìyàn kan mú ní ilẹ̀ náà. Abrahamu sì sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì. Abrahamu ó sọ̀kalẹ̀ ó lọ sí Íjíbítì. láti ṣe àtìpó níbẹ̀. láti ṣe àtìpó níbẹ̀ nítorí pé ìyàn mú. nítorí tí ìyàn mú. ẹ bá mi kà bá starting yẹn nìkan ni mo ń fẹ́. mo bẹ̀ ọ́ wípé arábìnrin mi. Abrahamu sọ fún ìyàwó ẹ̀ ó ní mo bẹ̀ ẹ́ arábìnrin mi. ni ìwọ ṣe kí o lè rọ̀ mí lọ́rùn. kí ó lè rọ̀ mí lọ́rùn. nítorí rẹ ọkàn mi yóò sì yè nítorí rẹ. Takbir ẹ má jẹ́ ká fa ọ̀rọ̀ gùn ẹ̀yin màmá wa ẹ̀yin bàbá wa assignment náà mo fẹ́ fi yín láàrin nínú bíbélì àwa náà àti fi ta àwọn ọmọ ìjọ dáadáa rí torí òye àwa náà now Abrahamu Christian gbà wípé bàbá ìgbàgbọ́ ni the same thing Christian náà gbà wípé Abrahamu bàbá ìgbàgbọ́ ni táwa ni bàbá ìgbàgbọ́ yìí ẹni tí ó jẹ́ wípé ìránṣẹ́ Ọlọ́run ni ẹni tá a bá dẹ̀ pè ní ìránṣẹ́ Ọlọ́run kò sí àmúlùmọ́là kò sí rọ́ kò sí èké kò sí ọ̀tẹ̀ èèyàn rere ní gbogbo nǹkan ẹ̀ ní mímọ́ ni níwájú Ọlọ́run but Abraham tá a pè ní bàbá ìgbàgbọ́ ẹ wo nǹkan tó sọ ń bíbẹ̀ yẹn ó ń gbà tó ń lọ sí Íjíbítì ó wá sọ fún ìyàwó ẹ̀ ìwọ ìyàwó mi o à ń lọ sí Íjíbítì o so tá a bá dé Íjíbítì wọ́n lè rí ẹ wípé o fine kan pa mí so by the time tí wọ́n bá pa mí then màá lùsì ẹ wọ́n á wá fẹ́ ẹ gẹ́gẹ́ bí ìyàwó so ká mọ́ bá a pa mí dán ó sèfù ẹ̀mí mi o ó fẹ́ tíìtì ìyàwó ẹ̀ ó fẹ́ kọ́ ìyàwó ẹ̀ àwọn ọkùnrin kan náà ṣe o náà Abraham wá sọ fún ìyàwó ẹ̀ jọ sọ wípé arábìnrin mi sọ wípé èmi ni bọ̀ọ̀dá rẹ̀ ìwọ ni àbúrò mi ẹ bá mi tó àríyàn kí ni mọ̀ yẹn ṣe ń bẹ̀ yẹn mi ò believe pé prophet ni. ó kàn ní rán. ó ń kọ́ ìyàwó ẹ̀ nírọ́ ǹjẹ́ ìránṣẹ́ Ọlọ́run lè máa parọ́ bí. Inna lillahi. so definitely tí Abraham bá parọ́ àwọn tó tẹ̀ jẹ́ wípé wọ́n ń ṣe ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n tẹ̀ tó kí lè yẹn ń kọ́ wa ìyẹn náà ń kọ́ wa ní kí ni ìrọ́ nìyẹn which means prọfẹ̀tì Ọlọ́run kọ́ ni ó wà nínú Bíbélì ní chapter 12 yẹn. At-Takbir. tàbá ní káwọ́ dáadáa bí ara ilé ọ̀tàwọn náà ò mọ̀ tẹ́lẹ̀ báwọn náà ṣe máa ń wá tá a máa ń gíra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 gír
kò ń ṣe ọ̀rọ̀ argument ẹ jẹ́ ká yẹ̀wò ibìkan náà wà wọ́n ní Mósè Dáfídì wo Dáfídì ọba ni o at the same time prophet Ọlọ́run ni o bẹ́ẹ̀ni ọba ni prophet ni níbi tọ́lọ́run kéde Christian ó dẹ̀ wà ní Bíbélì now ọba yẹn níbi tó ti ń ṣe fàájì ó wá rí arábìnrin kan ìyàwó oníyàwó ìyàwó ọmọ iṣẹ́ ó wá rí ní hòhò ojú ẹ̀ ò kúrò ń bẹ̀ ká má fa ọ̀rọ̀ gùn ó fún lóyún nígbà tó fún lóyún àṣírí wọn fẹ́ tú nígbà táṣírí fẹ́ tú káṣírí mọ́ bá a tú wọ́n mọ bó ṣe rí nínú Bíbélì ó rán ọkọ̀ oníkanrẹ̀ sí ojú ogun kí wọ́n lè pa wọ́n wá pa baba ńlá jẹ́ ìdè táyì tí wọ́n pa ìyàwó tó torí tiẹ̀ pa ọkọ ẹ̀ at the end of the day ó fẹ́ ìyàwó yẹn ní ìgbà tó fẹ́ ìyàwó yẹn ara ọmọ tí ìyàwó ẹ̀ yẹn bí at the end of the day wọ́n lò ní Solomon then which means tó bá jẹ́ wípé authentic ìyàwó tí Solomon ń bí tó bá jẹ́ pé mi ni màmá ọmọ yẹn màá challenge Solomon ọmọ àlè ni ẹ̀. of course. àbí sẹ́mi ò ní challenge ẹ̀ ọmọ àlè ni ẹ̀ ìwọ tó jẹ́ pé bàbá wa ló pa ẹ̀yà màá fún nítàn that is to say
Solomon gan tó jẹ ọba at the end of the day àbùkù ti ṣe kéne ó ti wà lára ẹ̀. Allah. tó dẹ̀ jẹ́ wípé kò tọ́ bẹ́ẹ̀ insult ni there are lot of them in the Bible bẹ́ẹ̀. Ọlọ́run Elédùmarè kó gbà fún wa. Àmín. Advice tí màá kàn sọ fún yín ẹ̀yin brothers wa tẹ̀ wá bíbí èmi ọmọ CAC lèmi ọmọ bàbá ọba dáre ìgbà tí mo rí àwọn elders mo ti sọ rí lórí stage mi ò lè bá wọn ṣiṣẹ́ mi ò tí ì jáde school mo ti rí i pé nígbà tá a lọ sí teaching practice mo ti rí i pé nǹkan tí àwọn elders ìjọ tí wọ́n bá sọ òní pastor máa tẹ̀lé tàbí evangelist kò bá spirit mi mú i pé no eléyìí ń ṣètò Ọlọ́run mo kúrò ń bẹ̀ mo lọ sí redeem by the time mo fi máa dé redeem ń tàbí sọ fún mi pé ìwé tí mo fi ṣe diploma ní CAC kò ṣiṣẹ́ ní church títí wọn so mo ní láti ṣẹ̀ṣẹ̀ wá ṣe kí ni wá lọ sí school títí wọn mo ṣẹ̀ṣẹ̀ tí wọ́n lọ sí school tí wọ́n kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ gbà mí ṣiṣẹ́ at the end of the day náà arúmọjẹ náà ní gbogbo ẹ̀ so ẹ̀yin brothers ni mo kàn ń bó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sọ wípé òun orúkọ ẹ̀ nínú orúkọ ẹ̀ òun ló ní beautiful orúkọ jù ó ní Ọlọ́run almusawir onẹ́mẹ́ èmi ní the fashioner èmi ní the planner bí mo bá ti ṣe ọ̀dà tó sáńbì kan ó ní kan tó dá ayé àti òun ọ̀run over 50 years nǹkan bí 50 years ló ti dá ayé àti ọ̀run gbogbo nǹkan tó máa ṣe nínú ẹ̀ ó ti parí ẹ̀. so mo á kàn gbàládùra wípé àánú Ọlọ́run ẹ̀ àti oore Ọlọ́run tẹ́lẹ̀ mo sọmọ kọ́rẹ́jì láti wá síbí ni ọ̀pọ̀lọpọ̀ wà lé nísìn ìyà ń jẹ wọn náà nínú ọkàn àwọn náà mọ̀ wípé nǹkan ó dà ẹ wo gbogbo question tí wọ́n ń béèrè látẹ̀kan ẹ wo ẹ lè dáhùn àǹdí nǹkan tó dẹ̀ burú jù èmi dẹ̀ ní èmi náà máa ń béèrè question dáadáa bẹ́ẹ̀ nǹkan kan ṣoṣo fọ́múlà kan ṣoṣo ló bà mí lẹ́rù jù nínú Al-Qur'an nínú Bíbélì ńgbà tí a bá ń ṣe digging deep tá a bá béèrè question kan máa ń débi kẹtọ́ jẹ́ pé tá a bá béèrè á ní Holy Spirit ní ẹja lọ́mọ àgbàdúrà àtàwẹ̀ Holy Spirit á ṣe kíni á minister answer sí wa bẹ́ẹ̀ tẹ́ wọ́n Al-Qur'an tí wọ́n bá ṣe ń béèrè question kankan tó parí wa máa fi Al-Qur'an máa dá answer kan tó parí wa tó béèrè ní Al-Qur'an náà wọ́n fi máa dá àwọn answer kò sí àsọ̀rò kò sí wípé à ń calculate ọpọlọ calculation everything tó wà nínú Al-Qur'an already ẹ wo nǹkan ẹ jẹ́ màá stop nbíbí wàláì tàláì súnmọ́ bẹ̀ láì Islam mo fi Ọlọ́run búra ẹ̀sìn tí ò ní àmúlùmọ́lá ni. Allahu Akbar. nígbà tá a bá ṣe ìwàásù tán à ń pè ọ́tà kọ́ tá a bá pè ọ́tà kọ́ a sọ pé accept Jesus Christ as your personal Lord and Saviour tó bá dẹ̀ ti sọ a ní salvation ti ṣe kí ni ó tán tó bá tún wù òun lọ́kọ̀ tó jẹ́ pé everyday tá a bá ṣe everyday tá a bá ti ń ṣe ìwàásù tá à ń pè ọ́tà kọ́ ẹni tó jáde lé ní ajáde lọ́la ẹni tó jáde lọ́la ajáde lọ́tọ̀la ẹni everyday ni wọ́n lè ṣe kẹ́mọ́rì ọ́tà kọ́ kí ló dẹ̀ fa nígbà tí èèyàn bá ti gba Jésù ní Olúwa àti olùgbàlà tán kò sí guidance kankan mọ́ ju tithe offering owó ilé owó ìkọ́lé owó mọ́tò owó kìnìkan problem of a problem tinú ìjọ ni wọ́n máa kó lé lórí ṣùgbọ́n Al-Qur'an látijọ́ tí mo ti gbà nǹkan kan ló bà mí lẹ́rù jù ń bẹ̀ ó fẹ́ lè pè mí lẹ́ni tó o bá nígbà tí wọ́n ti fi kálmà sí mi lẹ́nu tí mo ti gbà báyìí wọ́n ní tó o bá fẹ́ wọlé o nǹkan tó o máa sọ ní o tó o bá fẹ́ tọ̀ bó o ṣe máa tọ̀ ní o tó o bá fẹ́ jẹun bó o ṣe máa jẹun ní o tó o bá fẹ́ wọ ẹ̀wù bó o ṣe máa wọ ẹ̀wù ní o tó o bá fẹ́ sùn bó o ṣe máa sùn ní o tó o bá fẹ́ báyàwó ẹ̀ sùn bó o ṣe máa báyàwó ẹ̀ sùn everything. Atakbir. Salamu alaikum wa rahmatulah. Wa alaikum salam wa rahmatulahi wa barakatu. Ẹ̀sìn àdáda lẹ́kọ́ ní Ìsìlámù. Ọ̀dọ̀ àlà ló mà ti wá. Muhammadu la fẹ̀sìn rán òun ẹ̀sìn ọ̀la. Tálà yọnu sí. Wàlá ìlà ìlà ńlá. Now, just only for 5 minutes, I will call our former referent Frankman Jomo. Abba àgbàlagbà. Ndị Igbo kwa. Azịrị dike ịgbara na kwom eberebe bedebegonu ngwa arụrụ azịrị dike ịgbara na kwom eberebe nǹkan ti sí ọ. eberebegonu ngwa arụrụ. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I have just 5 minutes. And in the 5 minutes, I will say
when my mother, my sister came on stage, and she was talking, I look at her and I sympathize with her because she disobeyed the Bible. Somebody take me to, can we meet in 1 Corinthians chapter 14 verse 34? Let your women keep quiet in the church. Let your women keep silent in congregation. For it is not permissible for women to speak. They are not permitted to speak. As the Lord says. Even as the Lord says. And when they want to ask of anything. If they want to ask of anything. Let them ask their husband at home. They should ask. You see, if mama wanted, if our sister wanted to get good answer from us. But in any case, she was not wrong. For it is shameful. It's shameful for a woman to speak in the public. So leave it there. Why she took that step is because, remember the statement of Jesus in the book of Matthew chapter 15 verse 8. Somebody take me there. Matthew 15 verse 8. These people honor me with their lips. Jesus was quoting the Old Testament directly. That these people honored me with only their lips. But their heart is far from me. Their hearts are far away from me. They follow nothing but the commandments of men. Yes, they follow nothing but the commandments of men. That's what Jesus said. In vain do they worship me. In vain do they. Somebody, one of as doctrine, the your discussion, Ustaz Adepoju discussion was more in Yoruba, and you know my Yoruba is very large. Like if a Yoruba man has no money, say owo ko lakomi or owo ko lowo mi. So my Yoruba was also Opo. I didn't hear, but the summary of one of the speakers, one of the Christian speakers, he says he worshiped Jesus. So this is what Jesus have to say. In vain do they worship me. Do they claim that they worship in what? In vain. Before I hang up, I'm given 5 minutes. I want to tell you that Quran, if it is not the word of God, Quran could have been thrown away. This Quran is a word of what? God. Allah. Quran chapter 4 verse 157. Quran argued that Jesus was not crucified. Quran argued that Jesus was not sanctified. And Quran argued that Jesus was not killed. Quran said Jesus was not killed. Every Christian in all the discussion will always talk about the death of Jesus. Last week in Abeokuta, I was there when my children were having a discussion about Islam in the Bible. They came to prove that Jesus was crucified. After that, they jumped that Jesus is God. This man also said that here today. Before I tell you that Quran is not a liar, Quran will never lie, let me tell you, if Jesus was God, somebody called Lazarus died. Jesus entered the city and he didn't know that Lazarus had died. When Lazarus' sister came and said, Master, how I wish that you were here. Probably my brother could not have died. You know what Jesus asked? When did he die? Because he was not God, that's why he never knew that one of his subjects was Allahu Akbar. Martha says he died 4 days ago. My brother died 4 days ago. You know another question God asked Martha that was a human being? Where was he buried? Because he was not God. That's why I never knew that his head was open. Allahu Akbar. Then Martha led God to the place. Jesus was following Martha. Say, this is where he was buried. Jesus looked up. Say, God, for these people to know that you, God, have sent me, give me power to quicken him. And he was growing in the spirit. The Bible says, and what did he say? He was coming in the spirit. He called on God. I thank thee. No, I'm coming, my brother. Okay. If he was God, he would not have called any other God to complain to God, to explain to God that for these people to know that you have sent me, give me power to quicken you. Thank me. Because he was not God, that's why he looked up unto heaven. Say, God, for these people to know that you have sent me. Who sent him? God sent God. Or God prayed to another God. That's a fallacy. That is a fallacy. It's a very, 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 very big lie and a big disappointment in the heart of all the Christendom. I tell you, even the Jehovah's Witness who claim that we say Jesus is not God. I asked one of them this evening, just at your bus stop here.
If Jesus is not God, he said, yes. I said, but who is your Savior? He said, Jesus. He said, that makes him a God. Isaiah chapter 43 verse 10 and 11 shows clearly that God is who? God. Savior. God is what? The Savior. Jesus can never be a Savior. He can never, and he will never be a Savior. Another thing, to prove the Quran right, let me take you to the book of Matthew chapter 12 verse 38. Simple explanation from Jesus. All these people who say Jesus performed miracle, I can tell you that Jesus, hold on my brother, I can tell you here that Jesus did not perform any miracle. There is no single miracle that Jesus performed up till now. Maybe when he come back, he will perform that miracle. He says, you evil, adulterous generation. He knows how to abuse very well. In fact, if you are drunkard, Jesus will call you super drunkard. He look at them and abuse them. He says, you come to seek for a miracle from me. I will not show you any miracle except the miracle of Prophet Jonah. For as Jonah was 3 days and 3 nights in the belly of a fish, so shall the Son of Man be in the heart of the earth. And that miracle is not performed up to now. Every balding Christian, Pope, Bishop, Pastor, Evangelist, Madam and Mrs. tells you that Jesus died and resurrected. They said it here. Is it not amazing? Yesterday was what? Yesterday was Friday. On Sunday morning, Jesus was not there. You and Jesus, who is telling lie? He said, as Jonah was 3 days and 3 nights, so shall the Son of Man be. When Jonah was in the belly of a fish, according to the book of Jonah, Jonah was doing what? He was praying. Oh God, forgive me if I offended you. What happened to Jesus? The Bible says he was what? Dead. Was it like Jonah? Who is telling the truth? No. Jonah or Jesus or you? Why are you telling lie? Jesus said that what? As Jonah was 3 days and 3 nights. Friday, if you agree that he even died, in South Africa now they have revised it to Wednesday. Wednesday. I was reading over one South African magazine. They have Good Wednesday because they have been calculating from Friday to Sunday morning is never 3 days and 3 nights. When you calculate Friday night, Saturday night, that is 2 nights and 1 day. Because the Bible says first day of the week, being Sunday, Jesus was not there. Why would he be there? He was not dead. And none of the disciples of Jesus witnessed where Jesus was hanged, crucified, or sanctified. The Bible says what? They all forsook him and fled. You tell lies. No wonder Allah says in Quran chapter 2 verse 18, it says they are deaf, dumb and blind, they shall not return to the path. No wonder Jesus crucified them. In the book of Matthew 13:13, it says they have eyes they don't see, they have ears they don't hear, in their heart they cannot understand. Who are you? What are you talking about? Since 22 years now, I have never seen a Christian organize a program and call a Muslim to come and let's discuss on stage. Allahu Akbar. They have been coming to our programs. They are all sitting there. None of them will ever do a program and write, say, Jomo, I want you to come to my program. They can't do it. Why? Because among them, if you keep 4 Christians and put them on stage, they will disagree with this Bible, and this Bible will disagree with that madam who came here with 2 Bibles. The English Bible she's carrying is different from the Yoruba Bible. I can prove that to her and show her 26 differences, both in English and calculation. When Ajari Crowder was copying Yoruba Bible, I asked you Yorubas, you are from a typical Yoruba speaking area. What do you call counting in Yoruba? Onka. When you were writing numbers, why did you forget that? What did they call it? Numeri. So if you are counting money in Yoruba now, you say, I am numering Owo. What's wrong with you? The book of number, you were numeri. What is wrong with you? Among all of them that are here, no wonder. The book of Revelation chapter 7, from verse 5 recorded that
144,000 from the 12 tribes of Israel will enter the kingdom of God. Allah. Tell me where Yoruba will be. Tell me where Hausas will be. Tell me where the Jaws like us. Tell me where the Igbos will be. Among the 144,000. You are all wasting your time. The basket of Islam is open. Come, Allah will accommodate you. No tribe, no nation, no segregation. The Bible says clearly, I told a white man in Italy, he was boasting. I said, I told him, you will not enter the kingdom of God. Because the Bible says, he that is not circumcised shall not be among the house of Abraham. And you are not circumcised. Where are you going to be? He says, circumcision is of the heart. I said, who says so? The Bible did not say so. You must be circumcised of the flesh. That's why Jesus was circumcised when he was 8 years old. And 2 doves, 2 iyele were sacrificed. Why? We, alhamdulillah, we are not selfish. We do what? We sacrifice 2 rams. So that you have enough meat to give to your brothers and sisters. Exactly. Takbir. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Allah. Evan gbé títóbi fún Ọlọ́run. Over 20 years ago ni bàbá wa Reverend Jomo ni wọ́n di Mùsùlùmí. Kó tó di pé a máa ṣe miracle, ẹ jẹ́ n tún pé bàbá wa kan sí. Lẹ́yìn wọn miracle straight. Bàbá wa Salaudeen, former pastor Salaudeen, all the way from Ondo State. Evan gbé títóbi fún Ọlọ́run. Allahu Akbar. Ìbànújẹ́ ti fò lọ. Pátápátá. Ìbànújẹ́ ti fò lọ. Nítorí àwa gbẹ́kẹ̀ wa lé Allah. Allah ti sọ wá dọ̀tun. Allahu Akbar. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ọpẹ́ ni fún Ọlọ́run. Alhamdulillah. Ọba gbogbo àgbáyé. Ọba tó yẹ pé òun nìkan lọ́mọ̀nà òun náà ló sì lè fi ọ̀nà mọ̀ yàn. Ẹni tó bá ti wù ú ní fi ọ̀nà mọ̀. Ṣùgbọ́n ẹnu tó ń lọ́nkàn nídìí látọ̀dọ̀ wa ni ká sípayá ọkàn wa. Tá a bá ti sípayá ọkàn wa nínú àánú ẹ̀ yóò fi ọ̀nà mọ̀ wá. Ìdí ẹ̀ nìyẹn tọ́lọ́run fi fún wa ní dínà siratal mustaqim. Gbogbo ẹ̀dá tó bá wù láti mọ̀nà kó sábì Ọlọ́run pé ìwọ Ọlọ́run fọ̀nà mọ̀ mí, fi ọ̀nà mọ̀ mí. Tó o bá sọ ilé nínú ọkàn ẹ lódìdó àtòdodo wàá mọ̀nà. Ló fi jẹ́ pé gbogbo ìgbà mo máa ń sábà láìkì àyá Al-Qur'ani ní mo sì máa ń fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Wakuli alhamdulillahi wasalamu ala ibadi Allahu khairun amma yusrikun. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ń lọ bá tó jẹ́ pé ó dáa ju gbogbo ọba lọ, ó nìkan láàánú tí fàánú mọ́yìn. Ọ̀pọ̀ ìgbà tí mo bá rò ó omi ní nǹkan méjì mo máa ń sọ pé wọ́n Ọlọ́run wàkọ́lá rọ́bì àwòsí ní alẹ́ àsukúrà ní mọ́tàlágé alẹ́ àyà aláàyà wàá lè dáàyà wàá ní ha lámúlẹ́wọ́n ti ní pìkà wàá ẹ̀ bá ń kàdélẹ̀ dákun. Àdúrà Suleiman ni mo rí inú Al-Qur'an mo dẹ̀ máa ń kà torí pé ànábì Suleiman ó ń fi àdúrà yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àkànṣe oore lọ́lọ́run ṣe, ẹni Ọlọ́run bá dẹ̀ ṣe lákànṣe oore náà ní mo oore torí pé èmi rí i pé ó wu Ọlọ́run náà àánú ẹ̀ ni ẹni tó bá wù ní pè ẹ wo nísìn èmi ò rí wọn bá wí wàhálà ìrìn wọn bá wí. Tọ́pìkì ìpàdé yìí ni come into divine light.